nation. Ó dára ó lẹ́wà ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá nation. Jọ̀wọ́ o Olúwa mú wa dé ibẹ̀. Tọmọtọmọ tọkọtọkọ tayátayá wa. Kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ni. Àwa yóò dé Yorùbá nation. Jọ̀wọ́ o Olúwa ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ̀nkọ́gbọ̀n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá nation. Yorùbá ilẹ̀ òmìnira èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa o mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land. Yorùbá nation now. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ ìgbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you. Africa's politics have fallen into the hands. ilẹ̀ wa Yorùbá nation. Ó dára ó lẹ́wà ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá nation. Jọ̀wọ́ o Olúwa mú wa dé ibẹ̀. Tọmọtọmọ tọkọtọkọ tayátayá wa. Kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ni. Àwa yóò dé Yorùbá nation. Jọ̀wọ́ o Olúwa ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ̀nkọ́gbọ̀n tí Nàìjíríà fi lè tàn wá jẹ.
àwa yóò dé Yorùbá nation. Yorùbá ilẹ̀ òmìnira èmi kò jẹ́ gbàgbé rẹ̀ èmi yóò máa sọ nípa ògo rẹ̀ mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land. Yorùbá nation now. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ ìgbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá nation. Privileged to read the history of Nigeria and those that have been leading us, including the military. Usually, we say that the worst democratic government is better than a military government. That is what we used to say. But for the purpose of this APC-led government, I want to say that the worst military government we have had in Nigeria is better than this particular government led by APC. I've never seen anything like this. People who don't want you to tell them the truth, when you advise them, they try to twist things and tell the world that you are against them. Is it not democracy that we're practicing? So you can imagine, the entire country is divided along ethnic lines, along religious lines, and all that. What has he done about the so-called bandits? Has he written something to condemn the illegal weapons that the Fulanis, now called bandits, they may have called them Fulani terrorists? Has he written something to condemn what is going on in the entire country, where these people are carrying illegal weapons and are killing people, maiming people, raping people? And to my amazement, these Fulani terrorists were able to stand with these children, took video clips, snapped them, and posted it on social media. And they were carrying these prohibited weapons that even our police or even the army, I have not seen them carrying it. They did not even mask themselves. They displayed that level of impunity because they are being supported by the APC government. And then you're telling me that I should not do or amend a law to also empower our community volunteer guards with legal weapons. I did not talk of illegal weapons, with legal weapons. And you can imagine, the position of Benue State is very clear on Ruga, it's very clear on cattle colony, it's very clear on open grazing. We have not hidden anything. We have said it openly. And we have a law in place prohibiting open grazing. Ruga is another form of open grazing. But all in the name of trying to steal our land and take over our land by the APC government. It's the same thing with cattle colony. And we rejected it. You will recall that when we were not sought to give them permission for land there, they came here and decided to erect one Ruga in Zone C, another one in Zone B, another one in Zone A. And we said no.
And Benue people went there and pulled down the signboard. I want EFCC and other anti-corruption agencies to go after those people, because that money for the contract of Ruga business was paid upfront, and up to today they have not sought to recover that money. I want them to go and recover that money. Even this current one, there is another trick again that the presidency is trying to bring. You all heard about water bill, that they wanted to annex the banks of our river. And I said no to it 100 times. Benue people have told me to tell federal government that we're not going to accept that. Recently, they brought another one, going round and round and round and round again. And they said they are going to establish a cattle colony or something. Farm settlement, so that they will bring Fulani from Niger, from Senegal, from Chad, from Mali, terrorist Fulani people from these places to come and take over our land. I don't have any problem with our indigenous Fulanis who are here. We are cohabiting, we are doing everything fine. But to go and bring these terrorist Fulanis from other parts of Africa, to Mauritania, Libya, and all that, to come and take over our land. And I say, capital no, nobody will come here and do any farm settlement center. We don't need that. Ilẹ̀ wa Yorùbá nation, ó dára ó lẹ́wà ilẹ̀ òmìnira, síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé, tí a lè gbàgbé Yorùbá nation. Jọ̀wọ́ o Olúwa mú wa dé ibẹ̀, tọmọtọmọ tọkọtọkọ tayátayá wa, kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ni, àwa yóò dé Yorùbá nation. Jọ̀wọ́ o Olúwa rọ̀ wá ní ọwọ́. Máyìíkúò Ìjìnlẹ̀ FM ni mò ń gbọ́ lọ́wọ́, ó ń dùn ó ń dún ó ń kúrìrì ó ń sinmi. Ìjìnlẹ̀ FM mètèsè mèmàlẹ́sì 1820 soka karamidere ezen youth nílùú Istanbul orílẹ̀-èdè Turkey la wà, ẹ máa gbọ́ wa. Ẹ káalẹ́ àkùdédé àsìkò yìí gbogbo ẹ̀yin èèyàn wa nílé, mo kí gbogbo wa wípé báwo ni ojú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tiwa ń bẹ̀. A kó palẹ̀mọ́ o ìmúrasílẹ̀ ọ̀sẹ̀ tuntun, Ọlọ́run á jẹ́ kó dé bá wa láyé, á dé bá wa láàyè ara wa, á dé bá wa láyọ̀, á tún dé bá wa láàyè ara wa o. Àmín àṣẹ Ìdùmarè. Bó lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, Ìjìnlẹ̀ rédíò ní eléyìí nílùú Istanbul ní orílẹ̀-èdè Turkey.
ibẹ̀ ni a fi kalẹ̀ sí tí a ti ń kàn sí kí elédùà kí ó sìn wá dé ilẹ̀ ìlérí. Bàbá wa Terry ọmọ aládé, mo kí yín ẹ káàbọ̀ sí orí ètò lónìí. Kìlání Sulaimon akínyìn ẹ káàbọ̀ sí orí ètò lónìí. Bàbá wa Odò Àtidé akínyìn. Ẹ̀mí Ọ̀làdìméjì bàbá akínyìn o. Níyàwó Medina Ọlákẹ́mi akínyìn ẹ káàbọ̀ sí orí ètò lálẹ́ yìí. Orúkọ tèmi kò tí ì yí padà o. Ìjìnlẹ̀ Marcus ni eléyìí tí ẹ̀ ń gbọ́ láti orí ìkànnì yìí. Bí a ṣe ń gbọ́ náà lójoojúmọ́ náà ni etí wa ò ní kọ àtúngbọ́, bẹ́ẹ̀ náà ni ojú wa ò ní kọ àtúnrí. Ìwòyí ìjẹ́tàrí tí à ń kí gbogbo wa wípé onílé ẹ kú ilé o, èrò ọ̀nà ẹ̀lẹ́ ń bẹ̀ wípé abódè kí a tó gorí ètò lónìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a bẹ̀rẹ̀ ètò náà pẹ̀lú bísímìláì, a parí ẹ̀ pẹ̀lú alihamudulilayi rọ̀bì alamin. Ọjọ́ ajé tí a fẹ́ wọ̀ yìí, ajé ògúngúlùsọ̀ onísọ̀ bòjì, àfilé àwa ṣe bùgbé o. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Ká kọ́kọ́ kí àwọn ènìyàn wa nílé, pàápàá jùlọ àwọn ọmọ kóòtù òjìrè èyí tí wọ́n darapọ̀ mọ́ wa ní àná lórí nínú ìwọ́de ìta gbangba wọ́ọ́rọ́wọ́ èyí tó wáyé nílùú Ìbàdàn, níbi tí àwọn ọmọ Yorùbá ti ń ké gbàǹjarè wípé ẹ fi olóyè Sunday Igboho sílẹ̀ nítorí pé olóyè Sunday Igboho kì í ṣe oníjàǹdùkú, kì í ṣe oníjàgídíjàgan, bẹ́ẹ̀ ni kò dẹ́ṣẹ̀ kankan. Ilẹ̀ Yorùbá òun ni ó ń jà fún. Kẹ́ lè mọ̀ wípé àwọn ọmọ Yorùbá à ń ṣe nǹkan tiwa létòlétò. Ẹ rí bó ṣe lọ ní ìrọwọ́ ìrọsẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sílùú Ìbàdàn náà ká tó kán lọ agbami ètò lónìí. They should listen. You might say. I say, leaders of the poor. This is live. Ibadan Express, this is live. You can see it live now. This is live. Live now. You can see it now. Leaders of people in the streets. You can see now. Leaders of people in the streets. Release Sunday Adeyemo Igboho. It's not a criminal, it's not a bandit. You can see it's not a bandit, it's not a criminal. Release him right now. Release Sunday Adeyemo Igboho. Right now. You can see right now. Release Sunday Adeyemo Igboho. You can see now. Release Sunday Adeyemo Igboho. Free Sunday Igboho. Free Sunday Igboho now. It's not a criminal. He's a freedom fighter. We have people in Nigeria that took money from bandits. Ẹ ṣeun, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin tí ẹ̀túyàyà tẹ̀ ẹ jáde nílùú Ìbàdàn lánàá ní àṣẹ Ọlọ́run ọba.
ọlọ́run á fi ṣọ́ gbogbo yín o ẹ wá ní rúngbé sọnù bí ò ṣe bí ọmọ bákan náà ìgbà tíṣu ilẹ̀ Odùduwà bá máa jiná wọn ní fi yín ṣe àwátì àti mi àti ẹ̀yin àti gbogbo wa pátá ní ilé lóko lẹ́yìn odi lórígun mẹ́rin àgbáńlá ayé gbogbo ọmọ Yorùbá ìkeke ní lékè ọ̀kẹ́ àwa la máa lékè àwọn ọ̀tá wa láṣẹ Ọlọ́run ọba ẹ bá wa ṣíà ètò yìí ẹ bá wa ṣíà rẹ̀ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Lónìí a ní àwọn àkànṣe iṣẹ́ kan tí a fẹ́ ṣe lórí agbágbé lónìí tí ẹ bá wo àkòrí ètò wa lónìí tó sọ wípé positive multiplied by negative is equivalent to zero is equal to zero yẹn ni wípé tẹ́ ẹ bá fi ìsọdi púpọ̀ ẹ mú àròpọ̀ ẹ fẹ́ fi àyọkúrò sọ àròpọ̀ di púpọ̀ ó máa padà já sí òdo ló máa padà já sí. For example tẹ́ ẹ bá sọ wípé 1 million multiplied by 0 àbí 1 million multiplied by -1 0 ló máa fún yín. Share this program please. Ó nídìí tí mo fi mú àkórí ètò yìí lónìí torí ńgbà tí mo jókòó tí mo ṣe àwọn visibility study lórí ipò tí a wà tẹ́lẹ̀ rí àti ipò tá a wà lónìí mo wá rántí òwe kan tí bá mi máa ń sábà pa ńgbà tá a wà ní kékeré wọ́n ní olówó ọlọ́rọ̀ tó lówó ayé àti ti ọ̀run pọ̀ tó wá lọ mú tálákà tó tálákà kù ju bí èkúté ṣọ́ọ̀ṣì èkúté ṣọ́ọ̀ṣì ò tiẹ̀ tálákà lọ́jọ́ sí èkúté ṣọ́ọ̀ṣì ò ní ló tálákà ṣebí èkúté ṣọ́ọ̀ṣì ọjọ́ sí wọ́n sì ń rí dọ́kúmẹ́ǹtì jẹ. ìyá mi Peacemark mo kí yín mà ẹ káàbọ̀ sórí ètò lónìí ìyá mi Kíkẹ́ lọ́mọ Láfíàjì mo kí yín o ẹ káàbọ̀ sí orí ètò. Olówó àti tálákà àwọn méjèèjì jọ ń bára wọn dọ̀rẹ́ pọ̀ tó bá ti ń tọwọ́ bọnú àwo kan pé wọ́n jọ ń jẹun ẹ̀yìn ọwọ́ wọn méjèèjì tó bá ti ń kanra wọn lẹ́yìn oṣù 6 tẹ́ ẹ bá súnmọ́ wọn dáadáa tẹ́ ẹ bá súnmọ́ wọn ẹ lè má mọ̀ pé bóyá owó olówó bóyá ó ti ń lọlẹ̀ torí pé wọ́n ní àṣẹ̀ṣẹ̀dé òṣì bí ọlọ́rọ̀ kan là ń rí torí náà ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ wọn ẹ ní mọ̀ wípé olówó yìí pé owó ẹ̀ ti ń lọlẹ̀ díẹ̀díẹ̀ ṣùgbọ́n àyípadà tẹ́ ẹ kàn máa rí ni wípé tálákà ti ń gbé pẹ́ẹ́lí díẹ̀ sí ó ti ń ruga díẹ̀ owó ẹ̀ ti ń lọ sókè ó ti ń lówó díẹ̀díẹ̀ ńlẹ̀ máa rí ẹ rò wípé olówó ló fowó ṣàánú fún tálákà láì mọ̀ wípé àìsìkí olówó òun ni tálákà ń gbà mọ́ tiẹ̀ bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rí bí àìsìkí tálákà yìí ṣe ń lọ sókè bẹ́ẹ̀ náà ni tolówó máa wálẹ̀ díẹ̀díẹ̀ ní tó bá súnmọ́ wọn ló lè mọ̀. ipò tá a wà kó tó di wípé a parapọ̀ gẹ́gẹ́ bí ìkọ̀ǹkan náà a rí wípé ipò aṣíwájú ni wá ṣùgbọ́n ńgbà tí a wá darapọ̀ tán gbogbo ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní lọlẹ̀ díẹ̀ ní tó ṣẹlẹ̀ sí wa lónìí ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí wa ó ti ń ṣẹlẹ̀ sí wa látìgbà tá a ti gbà láti darapọ̀ mọ́ àwọn ará bí àwọn apànìyàn láti jẹ́ orílẹ̀-èdè kan náà. ó dìgbà tí ìpínyà bá dé láàárín wa kí ìgbé ayé ìrọ̀rùn tó dé bá wa o ẹ má jà olè tanra wa. mo rí àtẹ̀jíṣẹ́ kan lónìí ìpè ni mo rí láti ọ̀dọ̀ ìkan lára àwọn tí wọ́n wà lókè ní Nàìjíríà ni wọ́n pè mí lórí aago
wọ́n ti kọ́kọ́ mẹ́sẹ̀jì mi a ti sọ̀rọ̀ rí ńgbà kan rí ní nǹkan bí oṣù bíi 5-6 sẹ́yìn láti sọ̀rọ̀ gbẹ̀yìn látìgbà tí fóònù mi tó ti ṣe bákan ni nọ́mbà wọn ti lọ lórí fóònù. mo kọ́kọ́ rí miss call mi ò mẹ́ni tó jẹ́ ìgbà tó yá ni nọ́mbà yìí tún wá pè mí padà nígbà tó wá pè mí mo ní lágbájá ló ń sọ̀rọ̀ ẹ̀sà ikú ọjọ́ mẹ́ta sà mo ní mo kú ọjọ́ mẹ́ta o báwo níṣẹ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo ní information fún ẹ tó dẹ̀ wà very vital sọ fún àwọn ọmọ Yorùbá pátá ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ẹ jọ̀ọ́ tẹ́ ẹ bá lè rìkọ́ọ̀dù ẹ̀ bá a ṣe ń sọ yìí ẹ fi fóònù yín sórí nǹkan tá a fẹ́ sọ torí ó wà very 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 important. ìkan lára àwọn tó wà lókè mi ò ní dárúkọ wọn ṣùgbọ́n tí a bá sọ wípé ìkan lára àwọn tó wà lókè ó yẹ ká ẹ ti mọ̀ wípé ìlú Nàìjíríà lẹ́ni yìí wà àwọn tó wà lókè lọ́hùn ò l'Àbújá wọ́n ní ìjìnlẹ̀ mo ní sáà wọ́n ní sọ fún àwọn ọmọ Yorùbá wọn ò gbọ́dọ̀ gba restructuring no torí a gbọ́ pé àwọn Afẹ́nifẹ́re fẹ́ lọ fún restructuring a gbọ́ wípé àwọn kan ti ń bá bóyá bàbá Akíntóyè bóyá òótọ́ ni àbírọ́ ni wípé kí wọ́n kọ́kọ́ dá olóyè Sunday Ìgbòho sílẹ̀ kó tó di wípé wọ́n á jókòó láti sọ̀rọ̀ ní tùbínùbí pẹ̀lú ìjọba Nàìjíríà ó ní sọ fún wọn wípé kó má gbà o fún restructuring sọ fún gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ pátá wọn ò gbọ́dọ̀ gba restructuring o wọ́n sọ nǹkan kan fún mi ẹ̀rù bà mí nígbà tán sọ tán wọ́n ní àwọn ará bíi wọ́n ń pílánì gidi tí ò kì í ṣe kìrìmí wípé àwọn ọmọ Yorùbá àti ìrí bí ọ̀ràn pókù díẹ̀ kínkínní sí i wọ́n ní a ti bẹ̀rẹ̀ èèyàn ò kí ń tẹsẹ̀ bodò kó máa kígbe òtútù ẹ má jẹ́ a padà sẹ́yìn níbi tá a bá dé yìí o wọ́n ní lọ́dún tó kọjá ṣé ẹ mọ̀ wípé mo pariwo ńgbà kan wípé wọ́n ń gba àwọn ènìyàn sínú Nigerian Army wípé ní Sokoto wọ́n gba 300 ní Kano àwọn 500 ni wọ́n gbà wọlé lọ́dọ̀ ti wá ń bí èyí tí nọ́mbà state tí nọ́mbà ẹ̀ pọ̀ jù òní 100 ìmíì 15 ìmíì 10 òní lọ́wọ́lọ́wọ́ báyìí ó ní wọ́n máa ń pe ibẹ̀ ní depot NA ìyẹn níbi tí wọ́n ti ń train àwọn Nigerian Army tí wọ́n ti ń recruit wọn depot Nigerian Army ni wọ́n ń pè é wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn tí wọ́n gbà láti Borno State 1000 ni wọ́n gbà láti Borno State nípínlẹ̀ Katsina wọ́n gba 800 wọlé ní sínú sójà ni o wọ́n ní nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n gba 120 nípínlẹ̀ Ògùn 100 àwọn state tó ní highest number lélẹ́yìí ní South West wọ́n ní by the time tí wọ́n bá máa ṣe léyìí fún ẹ̀ márùn-ún wọ́n ti overrun wa pátápátá ìpè ẹ sọ fún àwọn àgbààgbà Yorùbá tí wọ́n ń pariwo restructuring kí wọ́n ṣọ́ra wọn ò kàn má gba restructuring láàyè tó má ti lè gba restructuring láàyè pé láyé à lè bọ́ nínú ẹrú o nínú oko ẹrú tí wọ́n kó wa sí. lọ́dún tó kọjá wọ́n ní Borno State lọ́dún tó kọjá pé wọ́n gba 600 ní the last batch tó kọjá lọ wọ́n gba 600 àwọn tí wọ́n graduate láìpẹ́ yìí 600 ni wọ́n gbà láti Borno State nípínlẹ̀ Kaduna wọ́n gba 300 wọlé
ìmíì 500 nínú àwọn state tó wà ní north, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa state tó ní the highest number nígbà yẹn ò ní 100, ṣùgbọ́n báyìí àwọn tó ní the highest number of recruits ò ní Ọ̀yọ́ state tó jẹ́ 120, Ògùn 100, lẹ́yìn kò sílẹ̀ tó tún ní 100 mọ́. ẹ wá compare state tó wà ní north 500, 1000, 800, 700, 600, kẹ́ ẹ wá fi wé 100, 120. ó ní kán lọ sí gbogbo barracks tó wà ní Nàìjíríà pátá wípé hardly lẹ máa fi rí ọmọ Yorùbá 20 ní each barracks. East cantonment the same thing. wọ́n ní ọ̀nà àbáyọ kan ṣoṣo fún wa ní wípé ká má ever fi àyè gba restructuring ká takú wípé we are going from reliable source látòkè ni. ọ̀pọ̀lọpọ̀ lè máa sọ pé ta ló sọ bólẹ́ tí gbọ́sẹ̀ lè fún wa lórúkọ ẹni ẹ̀ ẹ gbàgbé ẹ̀ kẹ́yẹ̀ fòbẹ́ sí mi lọ́rùn ẹ̀ lè rí ẹ̀ lè rí kíni ẹ̀ lè rí draw ẹ jẹ́ kọ́ ọmọ Yorùbá ṣọ́ra a ò kí ń ti ẹsẹ̀ bodò kí tàlùbọ̀ ó kó sí i. ó wà lára àwọn nǹkan tí mo rò papọ̀ tí mo fi arrive lórí tọ́pìkì tá a mú wá lónìí. Positive multiplied by minus is equal to 0. 0. ẹ wá wò láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ till today ẹ wo positivity tó wà nínú life wa tí a ti ń produce graduate in 19th century, the middle of 19th century la ti ń produce graduate, university graduate ní Nàìjíríà. ẹ wá wò ó bí positivity yẹn ṣe ń lọ, progress yẹn ṣe ń lọ sókè, ó ń lọ sókè. ẹ lọ wo chart yẹn, ṣùgbọ́n láti 1960 ẹ wá wo bí chart yẹn ṣe já wálẹ̀. Where are we today? 0 level. Zero level la wà lónìí. Ẹni tó bá ní etí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọ olúwàbí. Ó bá dénú ẹ̀ àdé odidi. Ẹ sọ fún àwọn Afẹ́nifẹ́re, Bàbá Adébánjọ, Ọbásanjọ́, Tinubu, Tífúnlọ́rùn, Abolóúnjẹkú, Àkàrà Ògùn, Fẹ́mi Fani-Káyọ̀dé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ṣé rí gọ́fúnà kan wà ní ilẹ̀ Yorùbá tó jẹ́ pé òun ló burú jù nínú gbogbo gọ́fúnà. Adákẹ́ kò ní sọ̀rọ̀. ẹ sì ń rí tí Ṣèyí Mákindé lẹ́sìn sọ ọkàn ní Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé kọ́ gọ́fúnà tó burú jù ní gbogbo Yorùbá. tá ẹ̀ bá mọ̀ òun ni gọ́fúnà Ọ̀yọ́ state. òun ló burú jù, mi ò rírú ẹ̀ rí, àfi bíi pé kò lẹ́jẹ̀ lára. ẹ wá sọ fún pé wọ́n ń bọ̀ wá gbé orí ẹ̀ láìpẹ́. eléyìí ò kí ń sọ̀rọ̀ àdúrà o, kò kí ń ṣe ọ̀rọ̀ àdúrà. tá a bá ti lè gọ́ wípé káwọn ará abíyí máa dictate fún wa, ó ṣeé ṣe ká má lè bọ́ nínú ẹ̀ láéláé. A máa bọ̀ láṣẹ Ọlọ́run ọba. ṣárí kínní kan ni mo kàn fẹ́ kí a mú kúrò nínú máìdí wa, ká má máa bá wọn sọ́mọ́. ẹ jọ̀ọ́, ó ní wípé lóòótọ́ ó dáa kẹ́nu wa ó kò, ṣùgbọ́n kò sí bá a ṣe lè ṣe é
ẹnu gbogbo wa ò lè kò láéláé, kò sí orílẹ̀-èdè tẹnu wọn kò máa ń sọ ní gbogbo ìgbà. kódà àwọn Fúlàní tá a sọ pé wọ́n ṣì ń pa wá yìí tó fẹ́ gbalẹ̀ wa, àwọn kan wà tí wọ́n lòdì sí nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́. àwọn kan wà tí wọ́n lòdì sí nǹkan táwọn Fúlàní ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí tí wọn ò nífẹ̀ẹ́ sí. bẹ́ẹ̀ làwọn kan wà tó yẹ pé inú wọn ń dùn sí. bákan náà nílẹ̀ Yorùbá yìí, nínú àwọn tí à ń wò lókè bó tiẹ̀ jẹ́ wípé púpọ̀ nínú wọn, ọ̀pọ̀lọpọ̀ tó pọ̀ jù nínú wọn ò dùn sí pé báwa ṣe ń jà fún ilẹ̀ Odùduwà, tí wọ́n ní wípé káwọn ṣáà ti lówó ó ti tán. ṣùgbọ́n àwọn ìwọ̀nba péréte, bóyá bíi 1% or 0.05% láàrin wọn, inú wọn ò dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá. ẹ jẹ́ ká wá wo àwọn orílẹ̀-èdè tó dá dúró tó làmìlaka lónìí, tó làmìlaka tí wọ́n lórúkọ láwùjọ. àwọn mélòó ni wọ́n dìde tí wọ́n gbà wọ́n sílẹ̀? ìwọ̀nba àwọn péréte ni wọ́n ń gbà wọ́n sílẹ̀. orílẹ̀-èdè Japan, gẹ́gẹ́ bí àtẹ̀jáde bàbá wa kan lónìí, wọ́n ní orílẹ̀-èdè Japan àwọn 8 péré ni wọ́n jà tí wọ́n gba orílẹ̀-èdè Japan sílẹ̀. orílẹ̀-èdè Soviet Union, ẹ gbàgbé nígbà tó ṣì wà papọ̀, àwọn 8 péré ni wọ́n dìde tí wọ́n jà nígbà náà. ìgbà Amẹ́ríkà, àwọn mélòó? àwọn 5 àbí 4 ni wọ́n dìde tí wọ́n jà fún orílẹ̀-èdè Amẹ́ríkà. orílẹ̀-èdè Germany, àwọn 8 ni wọ́n jà fún orílẹ̀-èdè Germany o. ní Cuba, èèyàn kan ṣoṣo ló dìde, Fidel Castro. nígbà náà ẹ wá wo àwọn orílẹ̀-èdè yìí. yàtọ̀ sí wípé ìjà wà láàrin Amẹ́ríkà àti Cuba, tí Amẹ́ríkà ń fi ètò ọrọ̀ ajé tó fi ń bá àwọn Cuba jà, ẹ wo àwọn orílẹ̀-èdè tá a dárúkọ yìí bí wọ́n ṣe lámìlàaka tó. ṣé orílẹ̀-èdè Germany ni ká sọ ni, àbí ti Japan, àbí orílẹ̀-èdè Amẹ́ríkà la fẹ́ sọ̀rọ̀ ń pẹ́ ni? torí náà ẹ̀yin wa, ẹ má wò pé gbogbo wa gbọ́dọ̀ dìde ká jà fúnlẹ̀ Yorùbá. èèyàn 2 péré ó lè dìde. ẹ wò ó, olóyè Sunday Igboho nìkan ló dìde tó ń spearhead ẹ̀. ẹ wo bó ṣe mì ìjọba Nàìjíríà. ní East, Nnamdi Kanu nìkan ló bẹ̀rẹ̀. ẹ wo bó ṣe mì orílẹ̀-èdè Nàìjíríà, bó ṣe mì wọ́n káàkiri orígun mẹ́rin àgbáyé tí ẹ̀mí wọn gbọ̀n. báwo lórílẹ̀-èdè tó máa lọ kidnap ẹnìkan tó bá ń ṣe wípé nǹkan tó ń ṣe ó ń kó wọn lákìyẹmí ara, wọn lọ kidnap ẹ̀ láti orílẹ̀-èdè kan wá sí orílẹ̀-èdè wọn. ẹ̀yin tí ẹ dẹ̀ ṣì ń gbàgbọ́ nínú One Nigeria, mo ti promise lọ́sẹ̀ tó kọjá wípé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá Awólọ́wọ̀ ti sọ wípé nǹkan báyìí ṣì máa ṣẹlẹ̀ ní Nàìjíríà. nígbà tí Babangida pè wọ́n wípé kó wá darapọ̀ mọ́ ìjọba àwọn, ẹ gbọ́ nǹkan tí bàbá Awólọ́wọ̀ sọ. Letter from Pa Obafemi Awolowo to General Ibrahim Badamasi Babangida in 1986. Only dear sir, I received your letter of February 28, 1986, and sincerely thank you for doing me the honor of inviting me to contribute to the national political debate. The purpose of the debate is to clarify your thoughts in our search for a new social order. It is therefore meet and proper that all those who have something to contribute should do so. I do fervently and will continue fervently to pray that I may be proved wrong. A God statement, it's a paragraph on its own. Let me go through it again. I do fervently, I will continue fervently to pray
that I may be proved wrong. Ó ní òun sì ń wọjọ́ o, òun dẹ̀ ń gbàdúrà wípé wẹ́ ọjọ́ kan bọ̀ kán lè prove àwọn wrong sí nǹkan táwọn fẹ́ sọ. For something within me tells me loud and clear, the best president Nigeria ever had, that we have embarked on a fruitless search. Ẹ jọ̀ọ́, ṣó wá ṣẹlẹ̀ àbí ò ṣẹ? Are we fruitful in Nigeria now or we are fruitless? Nǹkan tí Babangida ṣe ń gbà yẹn, the result is what we are seeing today. Only for something within me tells me loud and clear that we have embarked on a fruitless search. At the end of the day, when we imagine that the new order is here, we will be terribly disappointed. We will be terribly disappointed, which is nǹkan tó ṣẹlẹ̀ lónìí. Mo mọ̀ pé gbogbo wa pátá la wà disappointed. Even àwọn tí wọ́n ṣì ń support one Nigeria àtàwọn tá support one Nigeria, kò sí ẹ̀dá kan tó wà Nigeria tó wà disappointed. In other words, at the threshold of our new social order, we will see for ourselves that as long as Nigerians remain what they are, nothing clean, principled, ethical, and idealistic can work with them. Ṣọbáfẹ́mi Awólọ́wọ̀ parọ́. Remember, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ warned them ní Festac 77. Nígbà tí wọ́n fẹ́ ṣe ọdún Festac 77, he warned Nigerians. He warned our then leaders. Ipe owó tí wọ́n fẹ́ fi ṣe yàmàyàmà tí wọ́n ṣe yìí, why don't we push the money into the economy? To improve our system of education, health, and other sectors. But wọ́n kọ etí ikún sí bàbá Awólọ́wọ̀. The rest is a story today. Now we are facing it squarely. Gowon sọ nígbà oil boom wípé our problem is not money. We have this money insufficient, but the problem we have is how to spend the money. Today, where is the money? Although know that we don't have this money today, kì í ṣe pé bẹ́ẹ̀ àlówó yìí lónìí, ṣùgbọ́n owó yẹn end up sọ́wọ́ individual. Àwọn few philanthropists ní Nigeria. Ẹ jẹ́ kí n take a paragraph here once again. Only in other words, at the threshold of our new social order, we will see for ourselves that as long as Nigerians remain what they are, nothing clean, principled, ethical, and idealistic can work with them. He didn't even say with us, only with them. Because he has already counted himself out of Nigeria. And Nigerians will remain what they are unless the evils which now dominate their hearts at all levels and in all sectors of our political, business, and governmental activities are exorcised. Ṣọ́ngbọ́rọ̀ sí bàbá Awólọ́wọ̀ lẹ́nu. Nigeria won't only remain what they are, but Nigeria is getting worse by the day. But I venture to assert that they will not be exorcised. And indeed, they will be firmly entrenched. Bó tún máa burú sí ni, wọ́n máa gbèrú sí ni nínú ìwà ìkà. Ìmọ̀tara ẹni nìkan, jẹgúdújẹrá, ọ̀bàyéjẹ́,
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Only unless God himself imbues a vast majority of us with a revolutionary change of attitude to life and politics, or unless the dialectic process which have been at work for some 20 years now perforce make us perceive the abominable filth that abounds in our society, to the end that an inexorable abhorrence of it will be quickened in our hearts and impel us to make drastic changes for the better. There is, of course, an alternative option open to us. And what are the alternative options? To succumb to permanent social instability and chaos. In the premises, I respect the brain of this Baba. In the premises, I beg to decline your invitation. I am yours truly, Obafemi Awolowo. Ẹni tó kọ átíkù yìí wá ní pé, has Chief Obafemi Awolowo been proven right or wrong with Nigeria today? Tó bá jẹ́ ẹlòmíì, national cake, arárìsìn, nǹkan tó ń ṣe tó fi bá tó fi dẹ́ǹtì ìméjì bàbá Táíṣé láàrin. The same thing ló fẹ́ ṣe fún bàbá Awólọ́wọ̀, but bàbá Awólọ́wọ̀ wisely turned down the invitation. Kò honor ẹ̀. Now, if you were to be in Baba Awólọ́wọ̀'s shoe today, what will you do? Kí Buhari pè é, kó send invitation sí ẹ. Wọ́n á ní pé mo ti ríṣẹ́ takuntakun tó ń ṣe. I know you want Nigeria to progress. You want a better Nigeria. I know you are fighting for Oduduwa Nation, no, but I know that if Nigeria should become a better country today, you won't be fighting for Oduduwa Nation, or you won't be part of this secessionist. Now, mo fẹ́ kó wá kájọ jókòó kájọ jíròrò lórí the way forward. Ìgbà tí wọ́n ń bọ̀, wọ́n gbé mọ́tò bọ̀gìnì tí wọ́n rà ní 50 million wọ́n gbé wá fún ẹ. Wọ́n dẹ̀ gbé briefcase tó kún fún dọ́là wọ́n gbé wá fún ẹ. I am sure majority of us will take the money. Ṣùgbọ́n kò sí ẹni tó máa tajà yẹ̀pẹ̀ tó ní gba owó òkúta. Kò sẹ́ni tó máa tajà ẹkún kó lóun fẹ́ fi gbowó ẹ̀rín láéláé. Láyé, ẹ wo àwọn tó ṣerú ẹ̀ nígbà ayé Nẹ̀dẹ́kò. Where are they today? Owó yẹn wọ́n ti ná tán. Wọ́n ti ná tán. Now, here we are today. Ara ọ̀rọ̀ ọkùn wa mọ́. Kì í ṣe pé ká jókòó sójú kan, ká kàn máa lẹ́nu nìkan. No, we need to take that drastic steps. Ẹ̀wọ́ átíkù tó wà lẹ́yìn mi yìí, look at it very well. Mo mọ̀ọ́mọ̀ gbé síbẹ̀ so that everybody á lè máa wò ó before kí n tó gbé sókè kí n tó bẹ̀rẹ̀ sí ní kà á. Bàbá wa Odùátidé, thank you so much. Kí n tó bẹ̀rẹ̀ sí ní kà á. If you look at the person tí ó kọ átíkù yìí, ex-speaker of the house, Dogara, ẹ wo nǹkan tó sọ. Wọ́n ní ex-speaker Dogara raises alarm on ethnic cleansing, says Nigerian drifting into chaos. The article came out one day ago. Ni wọ́n kọ article yìí. Ẹ ti rí tá highlight yẹ. Now, ẹ wá wo nǹkan tí bàbá Awólọ́wọ̀ kọ.
ẹ wo mẹ́sẹ̀gì tó jáde sí wa lónìí ẹ wá wò pẹ̀lú tọ́pìkì tá a kọ síta lónìí ẹ̀yin fúnra yín ẹ jókòó nílé ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá wa kẹ́ ẹ wá wò ó. Positive multiplied by negative is tantamount to chaos, to zero, to north. Now, compared to what Awolowo said in 1986, to be precise, February 28, 1986, in his letter to Ibrahim Badamasi Babangida, retired general, the situation, the state that we find ourselves today. Ẹ wá wò ó kẹ́ wá fi tọ́pìkì title article yìí kẹ́ wá fi judge ẹ̀. Níbo la ń lọ? Ní ìbéèrè tí ó yẹ ká wá béèrè lọ́wọ́ wa. Náà bá wá béèrè pé níbo la ń lọ, then we should be able to give an answer to that question. We are going to our nation, to our promised land. And what steps are we supposed to take? Or are we to be taken? Kí ni step tó yẹ ká gbé? The step is to stand and maintain our point. Kí every individual kó play part on this way to our promised land. Do we need to wait for everybody before we move on? No, we don't need to wait for anybody. You don't need to wait for Ijile. Ijile doesn't need to wait for Koiki. Koiki Media doesn't need to wait for Gbedu Wakabad. Gbedu Wakabad doesn't need to wait for Akogun. If they are not ready to go yet, stand on your point and take that step. Because ẹni tó sọ̀rọ̀ yìí, message tó jáde sí wa tí wọ́n fi ránṣẹ́ sí mi lẹ́yìn tó ní kí n deliver. Èmi nìkan kọ́ ni máa deliver ẹ̀ o. Ṣùgbọ́n èmi ló pè tó sọ fún. I am going to spread this information across to other media men lórí ọ̀rọ̀ Odùduwà yìí. In fact, I am going to table it in our meeting. Pé news tó tẹ̀ mí lọ́wọ́ leléyìí, not only news, information from a reliable source látòkè. Báyìí kàṣà báyìí káwòdì. Nǹkan tó ní kí n sọ leléyìí, wọ́n dẹ̀ ní kí n circulate ẹ̀ kí gbogbo wa mọ̀. Restructuring is out of the way. One Nigeria is out of the way. Otherwise, àyàfi tó bá kàn wá pé ó kó ẹrú tá a wà yìí, we should continue. Tó bá ti tẹ́ wa lọ́rùn wípé kó máa fi wá ṣe ẹrú. Mo sọ níjẹta pé if you should come to Turkey today, you see hundreds of them, if not thousands of them. Àwọn Fúlàní tó wà ní Turkey tó ń lọ school. Who sponsored them? Nigerian government. Ṣé rò pé lásán ni wọ́n fún wọn ní scholarship wá sí abroad láti wá study? Now, among them, you can never see a single Yoruba tí Nigerian government is sponsor. They are not only here, as you see them here, if you go to Iran, you will see them there. If you go to Saudi Arabia, you see them there. They don't work, but they go to school. Private schools, expensive schools. They are spending your money to educate them. And after their education, àwọn ọmọ Yorùbá tí wọ́n gbìyànjú láti lọ school bíbá, after their education tó máa padà sí Nigeria àwọn ò kì í ríṣẹ́. But if these people get back to Nigeria, kan tó dé Nigeria iṣẹ́ ti wà ńlẹ̀ fún wọn. I think 2 weeks ago la gbé ẹnìkan wá láti orílẹ̀-èdè Kenya tó ní pé nílùú Kenya lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti sọ wípé if you are from Hausa or Fulani or you can speak their language, come and register your name in Kenya. Now wọ́n máa ṣe resident permit fún wọn. Wọ́n dẹ̀ sọ pé resident permit wọ́n bẹ̀yẹn ò easy láti ṣe.
wọ́n á ṣe resident permit fún every individual tó bá jẹ́ ọmọ Hausa àti Fulani. Not only that, they will be giving them $600 every month. $600 láì gbé láì fà $600 every one of them. Yoruba exclusive, Igbo excluded. They are not part of it, but purely Hausa and Fulani. Go to all Nigerian embassies across the world. Ní Turkey bíbá yìí, I can speak of Turkey. Now, ẹ bèrè lọ́wọ́ ọmọ Yorùbá tó bá wà ní Turkey wípé how many Yorùbá indigene ló wà ní embassy ní Turkey? We have only one person. Iṣẹ́ wo ló ṣe, position wo ló dì mú? He is a security man níbẹ̀. A ṣe security lálẹ́, a ṣe gate man láàárọ̀. Ẹni tó tún jẹ́ ìkejì ẹ̀ tó tún jẹ́ security man is an Igbo man. Lẹ́yìn àwọn tó kù, they are Hausa Fulani. They are Hausa Fulani everywhere. Now, this is a Hausa man. Maybe I don't know, is a Fulani man or Hausa man or whatever. Olóhùn pariwo pé ethnic cleansing, Nigeria is drifting into chaos. Kí ni nǹkan táwọn olórí wa ń sọ? We should continue. We should continue. Inú mi á dùn o táwọn Afẹ́nifẹ́re bá lè gbọ́ mẹ́sẹ̀gì yẹn kó ronú pìwàdà. This is it. Former Speaker of the House of Representatives Yakubu Dogara has condemned the incessant killings across several parts of the Nigeria, warning that the country is dangerously drifting chaos and anarchy. Apart from the rabid insecurity plaguing the nation, there are real or emerging challenges of ethnic cleansing and domination of some sections by a certain section, he observed. Thank God, àwa kọ́ la sọ eléyìí. Àwọn Fúlàní gangan àbí Hausa fúnra ara wọn ni wọ́n fi ẹnu ara wọn sọ eléyìí jáde síta lẹ́nu. To confirm what that man has just said today. Attacks are unrelenting and there appears to be no end in sight. The situation has clearly got out of hand following the repeated overrun of military formations by Boko Haram, ISWAP, terrorists, wanton killing and kidnap for ransom and mass abduction of school children in different parts of the country. To confirm this, sir. To confirm this, àwọn oníṣẹ́ nǹkan tí a ní confirm ẹ̀. Not that we just be talking. Not that we just be talking as if we need to support our points with what we say rather with important points. I think I have ní sùúrù. Okay, now this is an article. Let's read this. Exclusive photo identifies
identities of 4 Nigerian soldiers. 4 Nigerian soldiers killed alongside Army Commander Brigadier General Zekusu by ISWAP terrorists. Nigerian government could not do anything to stop these people from, even to the extent of killing Brigadier General in Nigerian army. But wọ́n rí armor tank láti roll lọ sí east because of election. Wọ́n rí armor tank tó kó wá sí southwest because we are fighting for our nation violently without violence. Accept my English. Ṣùgbọ́n wọn ò rí àwọn eléyìí kan lọ crush wọn. Èèyàn tó sọ wípé Nigerian army will be crushed within an hour by Boko Haram. Kò parọ́. Now, 4 soldiers and Commander Brigadier General Dazama Zekusu were killed by fighters of the Islamic State of West Africa Province, ISWAP, on Saturday, yesterday, and not for as claimed by the Nigerian Army, military sources have told Sahara Reporter. The director, Army Public Relations, Onyema Nwachukwu, had in a statement said a brigadier general and 3 other soldiers were killed when the insurgents invaded Askira town in Askira Uba local government area of Borno State. While he identified the slain senior officers as Zama Zekusu, the army spokesperson was silent on the identities of the junior officers killed. Sadly, a gallant senior officer, Brigadier General Zarma Zekusu, and 3 soldiers paid the supreme sacrifice in a very rare display of gallantry as they provided reinforcement in a counter-offensive against the terrorists and successfully defended the location after they've been killed. This is one of them. One of the gallant soldiers killed by the Boko Haram, the terrorists in Nigeria, but they will call them bandits. These guys also, they were also killed. The family of the senior officer and soldier have been contacted. The chief of the army staff, Lieutenant General Farouk Yahaya, deeply commiserates with the families and relations of the fallen heroes. He has also directed that the troops continue in the ferocious counter-offensive and hot pursuit to eliminate the remnant of the fleeing terrorists, Nwachukwu had said in the statement. Nigeria, we hail thee, our own dear native land. That is Nigeria. Hello. Ẹ̀yin èèyàn wa, nígbà much of your time today. We are not going to take much of your time, but important information tí a mú wá fún yín. Important information tí a mú wá fún yín ni wípé no restructuring in Nigeria. We've gone beyond that level. Accepting restructuring is just amount at giving out your land to these people. Because if you should allow restructuring to come and stay in Nigeria, you will still have
the central government controlling you, whether you like it or not. Ẹ wá wo nǹkan tí bàbá yìí sọ fún mi lénìí wípé náà bí wọ́n ṣe gba àwọn 1,000 soldiers, people from Borno State. What is their population in Borno State? Let's even check their population in Borno State. Borno State population. Borno State population 2021. Okay. List of Nigerian states by population. Ká wo population Borno. That's even good. Bayelsa, Gombe, Ekiti, Ebonyi, Edo, Enugu, Kogi, Osun, Sokoto, Imo. Okay, this is the population of Borno State. This is the population of Borno. This is Borno State. The population of Borno is 5,860,183 is the population of Borno. Now, wọ́n fẹ́ gba àwọn èèyàn sínú iṣẹ́ ológun. 1,000 people ni wọ́n gbà from Borno State. Now, let's go to the population of Oyo State. Oyo State with 7,10,864 wọ́n absorb 120 from Oyo State. But Borno State tó jẹ́ 5 million wọ́n gba 120. Then let's go to Ogun State. What's the population of Ogun State? Ogun population is 5,217,716. Only 100 people ni wọ́n gbà from Ogun State. Now let's go to Lagos State. Lagos State, one population. Okay, the population of Lagos State, this is 2016. Let's talk about 2021. Sorry. (2021) ẹ jọ̀ọ́ ṣé population Lagos State ó reduce ní 11 million ní 2016 but in 2021 wọ́n ní 9 million. Hey, kí ló dé o? Okay, 2021. The Nigerian has total of 36 states. Kìnìkan. Okay, 52 kìnì. No. Let's go back. The state of Nigeria. The population. Okay. 2016. It's 2021. We're talking about 2021. 2021. Okay, let's use this one, which I know pé irọ́ ni wọ́n ń pa. Now let's use this one. Wọ́n ti insist pé 9 million ní population Lagos State ní 2021.
Okay, let's accept. We put in 9 million. Now, the population of Lagos State, wọ́n ní 9 million àbí? This is 9 million. Wọ́n ò gba 100 people ní Lagos State. The population of okay, Ìbàdàn, okay. Báwo náà yẹ ṣe kínní yìí náà? I don't really understand. No, population of Nigeria by state, okay. By state, 2021. Let's check this one. Yeah. Wọ́n ní Lagos State. Ẹ jẹ́ má bínú o. We need to be analytical. Okay. Wọ́n ní Kano State 9,401,000. 9,401,000. Now, Lagos State 9,013,534 ní Lagos State. Now, this Lagos State wọ́n ò gba 100 wọlé. Lagos ò rí 50 nínú àwọn tí wọ́n gbà sínú army tó wà ní depot NA lọ́wọ́lọ́wọ́ sísìn kò wọ́n 100. Now Katsina is 5,792,000 ní Katsina State. Now Katsina State lọ́wọ́lọ́wọ́ sí wọ́n gba 800 people from Katsina State. Oyo State 5,591,000. Oyo State wọ́n gba 120. But ní Katsina State tó jẹ́ pé ó fi láì bí 2,000 ju Oyo State lọ, more than Oyo State wọ́n absorb 800. Now let's go to Borno State. Kí ni population Borno State? The population of Borno State is 4,151,193. But lọ́dọ̀ tiwọn wọ́n gba 1,000 wọnú Nigerian Army lọ́wọ́lọ́wọ́ nsìn tí wọ́n gba training lọ́wọ́lọ́wọ́. Ní last batch wọ́n fún wọn ní 600. This particular Borno State wọ́n fún wọn ní 600. But ní Oyo State the last time wọ́n fún wọn ní I think about 80 ni wọ́n fún wọn. Ẹ wá wò ó tó bá wá recruit àwọn èèyàn bẹ́ẹ̀ láì bí 5 times 6 times. Ṣé wọ́n máa overrun ní àbí wọ́n ní overrun ní ẹ̀yìn tí ẹ̀ pariwo restructuring. Now, we don't have future in Nigeria. We don't have future in Nigeria. Ẹ jẹ́ n tẹ́ wo Kaduna. Kí ni population Kaduna? Kaduna is 6 million. Okay. Now, ẹ̀yin èèyàn wa, ní dáyín lágara like we rightly said. So, ẹ jẹ́ ká máa round up wọ́rẹ́wẹ́rẹ́ ní alẹ́ òní. That is the only information tí a ní, because we won't just come down and be blabbing láì ní any information. If there is any information, we come out to give you. Unless if anything comes up along the line tí a bá ń ṣe program. If there is any information tó bá jáde, I will give it to you. But let's continue to fight the good fight of faith. And that is fighting for what belongs to you. Yoruba Nation is the only heritage we have. Yoruba Nation is the only property we inherited from our forefathers. And we must not allow them to take this from us. Let's hope we get it very soon. And let's continue to pray for Oloye Sunday Igboho. According to our fathers, by the special grace of God, before the month runs out, Chief Sunday Igboho is coming out of that place where he is today. But he needs our prayer and he needs our support. Ẹ má gbàgbé, ẹ máa lọ sórí àwọn pages wa, especially lórí Facebook page wa Ìjìnlẹ̀ Media. Big Golden _ collection. Big Golden collection. Ìjìnlẹ̀ Logistics lórí Facebook. Ìjìnlẹ̀ Logistics lórí Instagram. Ẹ máa follow ẹjọ torí Ọlọ́run.
ìjìnlẹ̀ media entertainment ìyẹn náà wà níbẹ̀ ẹ máa follow wa ó bá di ní ọ̀la tí a tún máa pàdé ní orí ètò yìí ẹ̀yin èèyàn wa mo mọ̀ pé by then we have another information for you ẹ má jẹ́ kó sú wa o ẹ má jẹ́ kó sú wa mo ní bí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ìgbà ìpọ́njú a jẹ́ wípé ìgbàgbọ́ rẹ ni kò tí ì tó ìgbàgbọ́ rẹ bá tó o ò ní rẹ̀wẹ̀sì nígbà ìpọ́njú trial period lélẹ́yìí so let us maintain our stand let's stand firmly and let's continue to tell them that we know what we want and we know what we are doing. Okay, let's not forget. Àtẹ̀jáde kan tọ̀nà káàkiri tí wọ́n ti circulate tó ní wípé bàbá Akíntóyè fẹ́ gba àbọ̀dè fún àwọn ọmọ Yorùbá láti sọ wípé kí ìjọba Nàìjíríà kó wá negotiate dem come release Olóyè Sunday Igboho. Ignore that article. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá àmọ́ wọn o we know them but tí abáníkà máa dárúkọ wọn it means we are giving them publicity. We are trying to publicize their name. We are trying to as in create name for them. Create names for them. But we are not going to do that. Rather than that, we only talk on the article. We talk about it and we just forget it because àwọn tí wọ́n ń kọ article yẹn they are irrelevant. Àwọn tó kàn fẹ́ mú jẹ́ kí a tó fẹ́ mú ara wọn wà relevant. Wọ́n kàn fẹ́ máa ọ̀tá ilẹ̀ Yorùbá. If you see them behind the scene tó bá ń bá yín sọ̀rọ̀ wọ́n sọ pé àwọn jà fúnlẹ̀ Yorùbá àwọn ń ṣe kinní kan. But irọ́ pátá ni. If you are fighting for Oduduwa nation, you are fighting for the freedom of Oduduwa nation, you won't be circulate such a fallacy. Torí pé ìwọ fẹ́ wà well recognized kó wá máa bà àwọn èèyàn kan lórúkọ jẹ́. Kó má bà àwọn èèyàn lórúkọ jẹ́. Ó ní ìwà abanijẹ́ ènìyàn tí ẹnikẹ́ni kò bàjẹ́ ìwọ tó hùwà rékèrèkè tá a kò hùwà rékèrèkè ṣe ó ní ìgbà tí ìwọ bá dẹ́kun àti banijẹ́ ó ní pátápátá láòpá ẹ̀jẹ̀ kanlẹ̀. Ní ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù tá a wà yìí on the 26th of this month an important event is coming up. Mo fẹ́ kí gbogbo wa ká dìde lọ́jọ́ náà ẹ wá bá wa pàdé. Bàbá wa Chief Imam of Yorùbá land wọ́n fẹ́ wá sọ̀rọ̀ lórí ìwé tí wọ́n kọ lórí ọ̀rọ̀ Nàìjíríà àti lórí ilẹ̀ Yorùbá. Ìwé yìí wọ́n kọ lédè Yorùbá wọ́n kọ lédè òyìnbó wọ́n kọ lédè Lárúbáwá wọ́n tún kọ lédè Faransé fún àǹfààní ẹni tí ò bá gbọ́ òyìnbó tí ò gbọ́ èdè Lárúbáwá tí ò gbédè Yorùbá tó jẹ́dè Lárúbáwá nìkan ló gbọ́ wọ́n máa láǹfààní láti ka ìwé yìí. Àwọn tí wọ́n gbédè Yorùbá tí wọ́n gbọ́ ti òyìnbó wọ́n gbọ́ ti Lárúbáwá wọ́n gbọ́ ti Faransé wọ́n láǹfààní láti ka ìwé yìí. Bákan náà ni àwọn tó gbọ́ Lárúbáwá tí wọ́n gbọ́ òyìnbó tí wọ́n gbọ́ Yorùbá tí wọ́n gbọ́ Faransé. Bákan náà ẹni tó bá gbọ́ èdè Gẹ̀ẹ́sì tí ò gbọ́ àwọn èdè tó kù wọ́n máa láǹfààní fún àwọn ìwé yìí. Bákan náà a máa kó ọmọ tuntun kan jáde lọ́jọ́ náà lọ́hùn-ún ṣùgbọ́n ẹ má ì tí ì jẹ́ ká túṣu désàlẹ̀ ìkòkò gbogbo ẹ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí náà ni. Kí ló ń tẹ̀yìn ṣe fúnlẹ̀ Yorùbá lónìí? Kí ló ń tẹ̀mí ṣe fúnlẹ̀ Yorùbá lónìí? Èyí tí mo lè ṣe òní mo ń ṣe tẹ̀ ń wò yìí ẹ̀yin kọ́ nílé. Kí ni nǹkan tẹ̀yìn ṣe lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá? Èyí tí àwọn ń ṣe tí bàbá wa Chief Imam ń ṣe tó lè ṣe náà ni wọ́n ń ṣe yìí. Lóòótọ́ kò sí ẹni tí ó lè mọ̀ọ́rìn kórí ó máa ń mì kò sí bá a ṣe lè mọ̀ọ́rìn kórí ó máa ń mì. Kódà kó jẹ́ ọ̀rọ̀ lásán là ń sọ lẹ́nu orí máa mì ọrùn máa jì ṣáá ni orí máa jì. Ká máa sọ pé èèyàn wá rìn gbogbo wa pátá la ní àléébù tiwa lára gbogbo wa la ní àbùkù
níwọ̀n ìgbà tí a kì í ṣe Ọlọ́run gbogbo wa la máa ní àwọn ibi tó kù díẹ̀ kùdìẹ̀kudiẹ káàtó sí. ẹ má wàá torí wípé lágbájá ò pé tàmẹ̀dù ò pé káwá tìtorí ẹ̀ ká máa tàbùkù wọn káàkiri. ọ̀run nìkan ló mẹni tí ó là, ẹdìyẹ tí ò tí ì kú ó sì lè jẹ àgbàdo, ẹni tí ò ì kú kò mọrú ikú tó máa pa òun. tiwa ni wípé ẹ jẹ́ ká dìde ká jà fúnlẹ̀ Yorùbá yìí. kò sí nǹkan méjì o, lóòótọ́ bẹ́ẹ̀ ọ̀kan bá ṣe tí ò bá ṣe dáadáa ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa wọn. òṣè ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n gbogbo ìgbà kọ́ la lè máa wá sórí ètò láti máa búyàn, láti máa ṣátàyàn, láti máa sọ̀rọ̀ àlùfàṣà síyàn. àwọn nǹkan kan wà tó ṣe pàtàkì tá a ní láti máa ṣe fún àwọn ènìyàn kí wọ́n lè ṣe kíni, kó lè ní ìrònúpìwàdà ọkàn. ẹ gbé ìjọ kalẹ̀, ẹ fẹ́ káwọn èèyàn máa wá sínú ìjọ, kí ló ń tẹ́ ẹ máa ṣe? ẹ lọ bẹ̀rẹ̀ sí ní wàásù ìhìnrere. ìwàásù ìhìnrere yóò tó bí kò ṣe wípé ẹ gbọ́dọ̀ fi ìfẹ́ hàn sí àwọn ènìyàn. nípasẹ̀ fífi ìfẹ́ hàn sí àwọn ènìyàn ó ṣeé ṣe kẹ́lòmíì wò pé bàbá pásítọ̀ tó wà ń bẹ̀ yẹn mo láìkì wá máa yẹn ṣá kì í bínú, a máa rẹ́rìn ṣá, ó lawọ́ gan o. ẹ wo àwọn ọmọ ọjọ́ ẹ̀, ẹ wo bó ṣe fi gbogbo hábi iṣẹ́ ó wáṣẹ́ fún gbogbo kálukú wọn, èmi náà máa débẹ̀. ìwà yín ó lágbára ju bíbélì tẹ̀yìn ń kà lọ. ìwà táwa bá hù àwọn kan yẹ kí wọ́n darapọ̀ mọ́ wa báyìí. ó wù wọ́n lọ́kàn kílẹ̀ Yorùbá ó bọ́ kúrò lóko ẹrú, ṣùgbọ́n àwọn nǹkan tí àwa ń sọ, àwọn nǹkan táwa ń ṣe, ìwà àwọn ènìyàn kan nínú àwọn tí wọ́n jà fún ilẹ̀ Odùduwà yìí òun ló lé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sá. sẹ́yìn tí wọn ò fi wá sínú iṣẹ́ tá à ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ ló kàǹtì wa gẹ́gẹ́ bíi tout. yes, òótọ́ ni wọ́n ní ṣàkátà pàrálà sítọ́ tó bá fà ó ti di takú arápá. lóòótọ́ táwọn kan ò bá tẹ̀ hùwà tout, àwọn tí ò ní join ò ní join, ká má wulẹ̀ tanra wa. ọ̀rọ̀ àwọn ẹlòmíín dàbí ọ̀rọ̀ ọ̀lẹ. wọ́n rí ọ̀lẹ lọ́nà ibi tó ti ń kó gbádẹ́rù ẹ̀ tó ń kúrò nílùú. ọ̀lẹ kí ló dé tí o fi ń sá kúrò nílùú? ó ní wọ́n mà gba ìdí ọ̀hún létí ni Yorùbá fi sọ pé ọ̀lẹ ò rí nǹkan bá kúrò nínú ìlú, ó ní wọ́n gba ìdí ọ̀hún létí. kò ní nǹkan tó máa excuse kan tó lè give wípé àti torí nǹkan báyìí mo ṣe ń lọ ó wá náà gba ìdí ọ̀hún létí. mélòó gangan lè rà tó lárùn yọ òun lẹ́nu? àwọn kan wà tó jẹ́ wípé wọn ò ní darapọ̀ mọ́ wa, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́, ká wọlé tẹ̀, ká kóni mọ́ra. èmi ò ní ká káwọn olóṣèlú mọ́ra o, àwọn olóṣèlú out of it, completely out of it. ṣùgbọ́n ẹ jẹ́ ká fi ọgbọ́n àti sùúrù ká fi gbé nǹkan tá a gbé dání yìí ká fi gbé dání. kì í ṣe bíi tàwọn ọba kan o, àwọn ọba tó ń fagbó ìyẹn kọ́ là ń sọ o. kì í ṣe àwọn ọba social media, kì í ṣe àwọn ọba tí ò ní làákàyè ìyẹn kọ́ là ń sọ. ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé ìwà wa gangan òun ló lé wọn sá. mo mọ̀ pé Elédùà fún wa ṣe bó ṣe ká wa lára tó náà ni, kì í ṣẹjọ́ wa bíi pé káwa ó ti gbà ni. mélòó lèèyàn tó fẹ́ wù kó wà ní ìgbèkùn? ọ̀pọ̀lọpọ̀ ní wá wà ní ìgbèkùn ní gbogbo ẹ̀ ṣe rí bẹ́ẹ̀, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà a máa bọ́ nínú oko ẹrú yìí. ẹ ṣeun púpọ̀ ẹ̀yin èèyàn wa, a ní rí jù báyìí lọ lónìí. ẹ jẹ́ ká pàdé lọ́la láṣẹ Ọlọ́run Ọba, ṣùgbọ́n títí di ìgbà náà ń kọ́ ṣáà ní gbọ́rin Odùduwà báyìí. ẹ ká gbọ́ national anthem ilẹ̀ Odùduwà. ó dàrọ̀.
Orílẹ̀-èdè ni á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè ni á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Òmìnira á dé o, ìyà yìí ti pọ̀jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Torí mi lọ́wọ́ lọ́lọ́gún ọdún o, ọjọ́ kan ló ń tán bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́, bí ọ̀pọ̀ ọmọ á ṣíwọ́ lẹ́yìn ọmọ. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ kóòtù òjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic lè dúró. Ẹ ṣeun gan ni, ọlọ́dún tó mọ àrè á dì yín mú, àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn, Olódùmarè á gbé gbogbo àṣẹ tèdùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí i wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí a rò ó, kí
kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ bà ohun tí a fẹ́ jẹ jẹ́, kí a má ta ara wa dànù, kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun, kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀, kí a dira wa mú, nítorí pé àìkọ́wọ́rìn ejò ní jẹ́ ọmọ ejò níyà. Bí ọ̀ká bá ṣáájú tí sèbé tẹ̀lé, tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ni ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ kóòtù òjíire, a dọ̀bálẹ̀ gbalaja, a kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí, a fi orókún méjèèjì kúnlẹ̀, a kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ni àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró. Mò ń bẹ̀ yín ní orúkọ Olódù tó máa rè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí a gba ìbọ̀dẹ̀ ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dẹ̀ tí ọmọ Yorùbá tàbí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀, kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó, ẹ máa pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ìjà Ṣànpọ̀nná, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ti Ọbàtálá, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta, ẹ pé àṣẹ. Àṣẹ. Ẹ jẹ́ ká fi inú kan ṣe, ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn, kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i, kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i, kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà